àmọ́ pé àmúyìn Ọlọ́run ààbò. àmọ́ pé àmúyìn Ọlọ́run ààbò. yèsàn yèsè yìí sí kí inú rẹ̀ mọ́ dùn o. èyí yà ọmọ nìyẹn sí lọ́rùn pẹ́ o. ọmọ Làbákẹ́ mọ gbé kínní ọ̀hún dé nítorí abiyamọ abọ̀ ìyá gbọ̀rọ̀ tí ń sọdún lọ́wọ́. ìyá Oríṣi ní sọdún lọ́wọ́ ò dákun máa fi ìwé lọ orin mi. kárí ọ̀ràn o kárí ọ̀ràn o má bá Ìjẹ̀ṣà sùúrù. kárí ọ̀ràn má bá Ìjẹ̀ṣà ṣòro. Yèsò tún mọ Oriki. èmi ló mọ Oriki rẹ o. Yèsò tún mọ Oriki. èmi ló mọ Oriki rẹ o. ọwọ́ òbòkun. èmi ló mọ Oriki rẹ. Ilase lulẹ̀ bàbá rẹ̀. èmi ló mọ Oriki rẹ o. ọwọ́ òbòkun. èmi ló mọ Oriki rẹ o. ọmọ Làbákẹ́ mọ gbé kínní ọ̀hún dé. èmi lápàdé èdè mọ́kù jẹ́ o. èmi lọ́mọ kékeré tí fẹnu kọrin fọ́ba tí kọ fún joyè tí kọ fún gómìnà. ààrẹ òní àrí abiyamọ pàtàkì láwùjọ ni torí pé jókòó kúlùmù gẹ́gẹ́ torí ọmọ ẹni. Àníkẹ́ adé ọmọ awọ́bí yìí ṣe ń bẹ nínú ilé ní àgọ́rọ̀ òde. ìyá Oríṣi ẹkú ọdún tó ní ẹ̀kọ́ àṣeyẹ. àwọn èèyàn rẹ̀ pàtàkì ló gbé mi wá bí òun. wọ́n ní ká máa kábí àmọ́ àbọ̀ jágọ̀rọ̀ nínú sọ̀nù lọ́wọ́ happy 70th birthday. Mr and Mrs Adédayọ̀ ló gbé mi wá bí òun. àti Abọ́sẹ̀dé Davis. wọ́n lọ́dún tó ọ̀sẹ̀ lẹ́yìn ò ní jásẹ̀mọ́ lọ́lọ́wọ́ bá pẹ́pẹ́pẹ́ lòwú sárọ́. àtẹ pẹ́lẹ́sẹ̀ rí ó tẹ̀nà lọ́lọ́wọ́ bá wọ́n ní kó tẹ̀lé ìpẹ́ kọrin kése. owó màmá ṣeun ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. màmá ṣayọ̀ kú ọdún o. owó màmá ṣẹ́gun ọdún èyí tó ọ̀sẹ̀ lẹ́yìn ò ní jásẹ̀mọ́ màmá tóbi ní sọdún lọ́wọ́. ó yá dúpẹ́ lọ́wọ́ ọba adániwáyé o. èyí tó dá ọ sí láti ìpínlẹ̀ sí lọ́jọ́ tó ní o. Àníkẹ́ adé torí 70 years tọ́ọ̀rí òkèèrè mi kò wá sẹ́kọ̀ rárá. àádọ́rin mọ̀ ló pé. àádọ́rin mà ló pé. àádọ́rin mọ̀ ló pé. àádọ́rin mà ló pé. Àníkẹ́ adé mọ̀mọ́rẹ́ o. àádọ́rin mà ló pé. ìyá Oríṣi ní sọdún lọ́wọ́ o. àádọ́rin mà ló pé o. ó ti yánú pálọ̀ bàbá tó bí ọlọ́mọ yìí Ilase Ìjẹ̀ṣà. ọmọ Ìjẹ̀ṣà òṣèré ọmọ ńlẹ̀ òbí nínú ilé bàbá rẹ̀. ọmọ adóníyàn ọmọ èwe o. ńlọmọ arọ́bẹ̀yìn kara lọ́rùn. Lydia Àníkẹ́ ọkú ọdún. ọmọ awọ́bí yìí bẹ̀bí wọ́n mọ̀ kí ìwọ̀n olórí ire. Ilase ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. ńlọmọ arọ́bẹ̀yìn kara lọ́rùn. Àníkẹ́ lọ́mọ àkàrà ṣe méjì tèmi lù kókó. àkàrà wẹ́nyẹ̀wẹ́nyẹ̀ àti dáadé wílú lé bàbá rẹ̀. ọwọ́jà ká ní ní ògiri ìgbẹ́ ọwọ́jà ká ògiri ẹgbẹ̀fà. ńlọmọ alálèdè àjínà wọ́ sí nílé bàbá rẹ̀. ọmọ wa òbò òun rẹ́mi Ìjẹ̀ṣà mọ́dú ọmọ apá àdàdà o. èrègùn gbọ́mọ lẹ́fọ̀n mẹ́fà. ọmọ adó ọmọ èwì ọmọ arọ́bẹ̀yìn kàrà lọ́rùn. ọmọ àkàrà ṣe méjì tèmi lù kókó. mo gbé bí mo bá lọ ní àbẹ̀ gbogbo rẹ̀ ń bẹ lọ́dọ̀ òkun mi kéde mi kọ́ Labakeakewi lè mi jẹ́. Àníkẹ́ ò sọ pé modo lórí ire àwẹ̀ ò modo lórí ire o. ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ modo lórí ire. ẹ̀dọ̀ lórí ire màmá o ẹ̀dọ̀ lórí ire o. ṣe láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ modo lórí ire. mi kò lórí ire kẹfà tẹ́wọ́. modo lórí ire. mi kò lórí ire bẹ̀rẹ̀ mújó. modo lórí ire. mi kò lórí ire kẹfò sókè o. modo lórí ire. àṣeyí ṣàmọ́dún. modo lórí ire. mo pẹ́ nítorí Àníkẹ́ ni mo ṣe wíjọ́ nítorí Àníkẹ́ adé ni mo ṣe ń ké tantan. ọmọ awọ́bí yìí ní sọdún lọ́wọ́ o. ọmọ Abigail adé o ti ọkú ọdún tó nínú. sọ pé dá mi sí èmi yọ níwájú rẹ̀. ó gbé mi ró èmi ò dẹ́ni ilẹ̀. títí ayé ni wọ́n máa yìn ọ́ ó Jésù. ní Olúwa dára. ó dá mi sí èmi yọ níwájú rẹ̀. ó gbé mi ró
o ṣeun. Ní Olúwa, Olúwa dára. Sàgbọ́dà mi sí èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró èmi ò dẹ́ ní ilẹ̀. Àníkẹ́ o títí ayé ni wọ́n máa yìn ọ́ o Jésù. Ní Olúwa, Olúwa dára. Ó dá mi sí èmi yọ̀ níwájú rẹ̀. Jésù ò ṣe o. Ó gbé mi ró èmi ò dẹ́ ní ilẹ̀. Títí ayé ni wọ́n máa yìn ọ́ o Jésù. Ní Olúwa, Olúwa dára. Ẹ̀jẹ̀ ń ra bàbá, ra bàbá, ra bàbá fọ́pẹ́ ògo. Ọba tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀, ó tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Àníkẹ́ adé ra bàbá fọlọ́run rẹ̀ o. Ọba tẹ́rẹ̀rẹ̀, ó tẹ́rẹ̀rẹ̀, ó tẹ́rẹ̀rẹ̀ kárí ayé. Ó yẹ mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ ọba mi adániwáyé o. Àrí ìró àlá ọba Bẹ́tílù kẹ́rẹ́ bí àjèrè. Ọ̀gàmù gbẹ́mú ojú ọ̀run ò ṣe é gbẹ́mú o. Bàbá mi làgbàlagbà oyè. Ọba ní lálejò wà ń tó nílé ó jẹ. Onílé káyà káyà ń yó bámúbámú o. Ọ̀rọ̀ gọ jígo bàbá àwọn ẹ̀rù. Ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ọtí láti pín ní sídọ̀jọ́ tó nínú. Lídíà Àníkẹ́ o, ìyá Oríṣi. 70 years nílé ayé wà sáàkó òun kè kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba náà ni. Ọ̀pọ̀ lẹ́jọ́ sùn lálẹ́ àná tó jẹ́ pé wọ́n ti dèrò kòtò náà ni. Àníkẹ́ àfihàn wọ́n o, àfi ń gbórúkọ Elédùmarè ọba gani. Ọba mi ọ̀rọ̀ kan jígọ̀ ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́lẹ̀ o. Bàbá mi tó da sánmọ̀ kóra yá aṣọ. Ìwòye àmọ́dún ká túmọ̀ rí ọ̀wọ̀ bíi ìyá Oríṣi ìgbà lérè lẹ́ni kọjẹ́. Àwọn olèrè lẹ́ni ire gbogbo kọ́mọ wọlé. Ní báwọn ti ká bámọ̀ lẹ́nu. Ọmọdé ò ṣe yọ́ lóore, àgbà ò ṣe yọ́ lóore, ọkùnrin ò ṣe yọ́ lóore, obìnrin ò ṣe yọ́ lóore. Ọ̀rí níre níre là sọ̀rọ̀ àtàrí. Ayé rẹ̀ ò ní dojúrú. Ọ̀ní ṣubú pàwù bí ẹni wọ́n dá lẹ́rù nù. Ayé rẹ̀ ò ní dorí kodò bí ẹ̀rù àbámi. Gbogbo àwọn ọmọ tó bí o. Wọ́n ní dòkú mọ́ lọ́wọ́ lágbára lọ́wọ́ ọba. Wọ́n tó ṣe bẹ̀ sílẹ̀ ní kó dúró jẹ́. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ̀ ṣe lọ́wọ́ ọba. Ibi mọ́ lọ náà ni mo padà sí o. Nílé Ìjẹ̀ṣà òṣèré ọmọlẹ̀ òbí ọmọ tẹ́nigbọ́lá ọmọ gbódúkúrò níwòye. Ọ̀rí ìran Ìjẹ̀ṣà ní ìṣètò lótòlú ẹrú bàbá yín ní sìn pẹ́pẹ́yẹ. Ihò kéékèèké láṣọ bàbá yín lóde gbàjọ ẹlẹ́gbọ̀dọ̀ tiẹ̀ ní láṣọ àwọn Ìjẹ̀ṣà. Èyí tó bá rí lọ́jà ni ọ̀rà mi wálé kí irun jó ṣẹ̀ṣẹ̀ kúndú olóye. Èyí oníjó lóye kò nù ran Ìjẹ̀ṣà láyéláyé tẹ́nigbọ́lá mọ́tẹ́mí lẹ̀wọ̀n ọba torí ẹni wá. Ohun tí mo bá wá ojú torí ẹni lọ torí bọ́ọ̀jà kẹgbà kan bọ́ọ̀jà méjì ẹgbà méjì bọ́ọ̀jà mẹ́ta ẹgbà mẹ́ta bọ́ọ̀jà mẹ́rin ẹgbà rin bọ́ọ̀jà márùn ẹgbà márùn. Ìjẹ̀ṣà tó jẹ́ mẹ́wàá ló kẹrù ọwọ́ gbé òun nínú ní bẹ̀bẹ̀ rẹ̀. Ọdún èyí tó wá ṣe lẹ́yìn ò ní jáse mọ́ lọ́lọ́lọ́hùn ọba. Àwọn èèyàn rẹ̀ pàtàkì mọ̀ rírì rẹ̀ náà ṣe gbé mi wá bí. Mr. and Mrs. Adétayọ̀ wọ́n ní ẹ máa bọ̀ wá bá wa kábí a máa bọ̀ jágbọ̀rọ̀ ẹni sọ̀rọ̀ lọ́wọ́. Owó màmá ṣeun màmá ṣayọ̀ ọkú ọdún o. Màmá ṣẹ́gun ní sọdún lọ́wọ́ o. Màmá tóbi dákun máa gbẹ́sẹ̀ bàtà nìkan kò nílò níjẹ́ ní abẹ ní ọ̀wẹ̀. Àníkẹ́ Adédẹ́kun máa jẹ gbádùn ara rẹ̀ lu àbùkù oníkan ọ̀ ní mọ̀ọ́sì. Aya rere lọ́dẹ̀dẹ̀ Oríṣi ní sọdún lọ́wọ́ ìyá Oríṣi. Ọkú ọdún ọ̀sìn wá ṣe yẹ. Oyè Olúwa máa ṣe ń wò. Oyè Olúwa máa ṣe ń wò. Olúwa máa ṣe ń wò láyé ìyá ọmọ rẹ̀ o. Oyè Olúwa máa ṣe ń wò. Olúwa máa ṣe ń wò láyé màmá ríya o. Oyè Olúwa máa ṣe ń wò. Olúwa yàn ọ́ láàyò. Ayọ̀. Ó yàn ọ́ láàyò. Ayọ̀. Bàbá mi yàn ọ́ láàyò. Ayọ̀. Ó yàn ọ́ láàyò. Ayọ̀. Ó yá Ìjẹ̀ṣà rèé àrógùn yọ̀. Ìjẹ̀ṣà rèé o àrógùn yọ̀. Yèsí ò gbọ́dọ̀ fọwọ́ kan mo kòkun ré mi. Ìjẹ̀ṣà rèé àrógùn yọ̀. Ìjẹ̀ṣà rèé o àrógùn
bí yóò pé ta ní kọrin ewì tí ọ létí ta ní kọrin kì í ọ̀làdẹ̀. Làbákẹ́àkéwì lè lé jẹun èmi lọ́mọ kékeré tí fẹ́nu